الحمد لله رب العالمين المتوحد بالكمال المنفرد بتدبير الأمور لا يشاركه فيها ملك مقرب ولا رسول مرسل ولا أحد من خلقه أشهد أن لا إله إلا هو وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين نبينا محمد اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين أما بعد فيا عباد الله أوصيكم ونفسي بتقوى الله هذه وصية ربنا لجميع خلقي قال الله تعالى يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد أمة الإسلام حكى الله سبحانه وتعالى لنا وصايا لقمان الحكيم لابنه حتى بلغ قوله يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك ثم جينا إلى شريعة رسول الله صلى الله عليه وسلم لنأخذ آداب وضوابط وقيود الأمر بالمعروف والنهي عن المنكر خصوصا أو خاصة إذا كان ذلك عند السلطان أمة الإسلام لذلك قصصنا علينا قصة نبي الله موسى في مواضع كثيرة في كتاب الله العظيم ثم بلغنا ضوابط والآداب التي قيدت بها هذه الشريعة الغراء الأمر بالمعروف والنهي عن المنكر ومن ذلك ما قد بينه رسول الله صلى الله عليه وسلم لكن استشكلوا بعض الناس جاء في الصحيحين من حديث أبي سعيد الخدري رضي الله تعالى عنه قول رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبي الحديث أقبلني فلما بعثوا سوان مسلمي أن ترى لكم كرة جرفان النبي صلى الله عليه وسلم أن ترى بنات بما جاء مبوا الله بارس لكم كيان النبي وبارس لكم لاري أتيا وارد أتيا الصحابة كيا وانا بلما توك بلوا النبي صلى الله عليه وسلم نجاب للكيامة إيرا الناس مهم في عزكوي رام لتي بر الله سبحانه وتعالى نجابو سيرنا إن لتي بروره أن اتقوا الله إلينا أن يأسطله ti Allah subhanahu wa ta'ala to so fa won to lo saju wa ona to ni aso tele ti so fun awa na wi pe ka beru Olorun ka konu Olorun ka so iberu re di gaga laarin awa ati ya re awa nbe njo kan oso re en ko kan wa kojo ko mo fa gaga wa ya iberu re lemi wa ni koro di oda ju gbangba lo iberu ti o se wa lanfani laye ati na li kiyama oni ko Olorun bo fi ru emi atayin Olorun ọ̀rọ̀ tá ń bábọ̀ òun náà ni àwọn àsọtẹ́lẹ̀ tí lukmanu sọ fọ́mà rẹ̀ láti máa fi kẹlẹ́kọ̀ tá ní gbogbo òmìnbí tọ́ bá yọrù nǹkan báyìí lẹ̀ láti fi tọ́ ọmọ rẹ̀ kò ní rí nǹkan tí ń fẹ́ lórí ọmọ yẹn ọ̀tọ̀ ní nǹkan tí ó padà wá yọjú sí i kọ́ máa rí bẹ́ẹ̀ ọlọ́run bá ní ṣàlàyé ẹni tọ́lọ́run fún ní ọgbọ́n àtòyè yìí kèé sí annabi
ẹni rí ni kọ́dà ara áfíríkà ni asọ́dí ẹ̀ ń pa ọ̀rọ̀ rẹ̀ títí títí tí a fi wádẹ́bí ìtànẹ́bì musa ní tó ní bá se pẹ̀lú tí bàbá yìí ń sọ fọ́mọ̀ rẹ̀ wípé tọ́ ọba ti ráyì dá máa kọ́ ní o tọ́ ọba ti dáadáa máa jí ó yàwọn èèyàn o máa pàṣẹ dáadáa o máa kọ̀ fún ní bí aburú ṣùgbọ́n ìkọ́ aburú àti ìpàṣẹ dáadáa yìí ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ti dálẹ̀ nínú ayé àwa mùsùlùmí lórí wípé àwọn méjèèmú tó so máwọn nǹkan yìí a máa lò ó tó a bá sì ti lò ó ọ̀rọ̀ máa padà já sí ibi pàbó ó la fi wá mu ní ọ̀kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan báyìí a ti wá débi ntọ́ ní bá se pẹ̀lú ìpa ẹni tó bá juni láṣẹ lọ òdodo wà lọ́dọ̀ wa ṣùgbọ́n ni a fẹ́ sọ fún ẹni tó kàǹkà ni aburú ń bẹ lọ́dọ̀ ẹni tí ó kàǹkà yìí a fẹ́ pè lákíyèsí wípé allah subhanahu wa ta'ala ó ní ọba tó tóbi tí nǹkan kò tóbi tó ìwọ náà wà lábẹ́ ẹni tí ó padà kọ́ pẹ́yìn níwájú allah subhanahu wa ta'ala ń jọ kan eléyìí ó ń la wá ń bábọ̀ díẹ̀ díẹ̀ tá a fi wá débi àwọn òǹdè àti àwọn ẹ̀kọ́ tí ń bẹ níbi ìgbà tá a bá fẹ́ pẹ́ ń tójú ni lọ láṣẹ dáadáa àbá a fẹ́ kó aburú fún ká tó wá rìn jìnnà ibi tá a gbàgungi náà lágbàsọ a bẹ̀rẹ̀ pẹ̀lú àdìsẹ́ àbí sẹ́gìlì kúdírí ń jọ sí ṣùgbọ́n àwọn ìdájọ́ ti bẹ́ẹ̀ sì tún kù àti sábàbù wurud hadal hadith hadith ó nídìí anábì sọlọ́lọ́ ara sàn sọfà wípé mọ́n rọ àmì ń kún mú ń kẹrọ hadal hadith àbí sẹ́gìlì kúdírí ẹ̀ ń bá rìn kankan tó kù díẹ̀ káàtó nínú yín tó sì lẹ́rìí lọ́dọ̀ ọlọ́run ọba lórí pé nǹkan yìí kò yọ máa lọ báyìí falùyọ̀gọ̀yìrù bìyẹ́dì kóńtọ̀n kọ́ ya fọwọ́ rẹ̀ tún nǹkan yẹn ṣe kọ́ fọwọ́ rẹ̀ tún ṣe jamaa tá a bá fẹ́ tú àdífì ní mujmalan a sọ wípé gẹ́gẹ́ bí àwọn mímọ̀ ṣe ń sọ àwọn aláṣẹ oníyanìyàn ṣùgbọ́n a ní àṣẹ náà ó tún pẹ̀ka tó bá jẹ́ pé aláṣẹ ó ń la fẹ́ kọ ìbàjẹ́ fún ṣáwa náà lè fọwọ́ tún ṣe àwọn mímọ̀ ní àlè fọwọ́ tún ṣe ṣùgbọ́n ó ní ẹ̀jẹ̀ wọn ni olórí orílẹ̀-èdè ó ní wọn lọ bó ń gbé ọtí tó ń mú wá àwọn tí wọ́n ń gbọ́ tí bọ̀ wọ́n wá pàdé èèyàn ní rona àwọn méjì agbára èèyàn sì ká wọn láti gba ọtí lórí wọn kọ́ dànù kó o sì lè dá yàmà téèyàn bá ṣe bẹ́ẹ̀ kò sí láìfì ń bẹ́ ṣùgbọ́n ẹni tá a bá fẹ́ ṣe pẹ̀lú olórí ó ní òǹdè tá a fẹ́ clear lónìí wọ́n ní àfọwọ́ tó ṣe mọ́tàbà àkọ́kọ́ nìyẹn ẹ̀ẹ́kejì téèyàn bá lágbára rẹ̀ fàbílísáàni kó fi hàn tó ṣe ẹ̀ẹ́kẹta tí ọ̀bẹ̀ tó lágbára tán kó fi ọkàn tó ṣe hadith yìí ó dá bùlùbùlọ́tò lè àdìá nílẹ̀ lọ́dọ̀ àwọ̀ ọlọ́mọ akéwù nítorí pé hadith yìí abu sa'id al-khudri olọ́gbà wa hadith yìí sì ní ìtàn kí ni ìtàn rẹ̀ marwan ibn al-hakam sa'id al-minbar yawm al-eid ogun minbar lọ afan ọba wájú kogun minbar ọba wájú nídìí eid bẹ́ẹ̀ sì ni sunnatu rasulina sallallahu alaihi wasallam onani as-salatu qabla al-khutba nda bakiru da ni wose khutba marwan baba waju lo ba bere khutba o gbe khutba ba waju to a padi khutba tan yo se se wa yo se wa kirun be awon na si ma ma se be nitori wi pe won fe campaign won mo pe tawon eyan ba ti ki irun tan wọ́n lè mọ́dùwọ̀ fún túbà mọ̀ irun ga ló mú ẹdúró wọn náà wá dọ́gbọ́n òṣèlú tí ń bẹ lẹ́mìí wọn pé ńgbà táwọn bá ti túbà wájú gbogbo kàǹpì àwọn yóò wà ń bẹ̀ ẹ kù sí ní lọ àfitàbẹ́ tẹ́bá kìrùn tán àtàwọn kẹ́mìtì mẹ́ra bẹ̀rẹ̀ tí pé àfẹ́ sọ́jú bá ń lọ fàkọ́ ọmọ rọ́jùlùn
lo kore ka ba dide o ba face imam pe ha ke se ndan bi fi aso ri ile o ha ha ko turu ke ma hunak ndan bi ni ama se ya se o ha ha enta ma tan bi fi aso ri re lojo wa bayi قبل الخطبة يوم العيد الصلاة أكو كنونا أو كان مو بايتان مو وي بي لافتا تاني سورو ايتان ني توتو ابو سعيد ابو سعيد الخدري اوديدي نغباتا و كان فما كانو سينو بي اه كي اني سوني كلو وامبي ني اه اولوري ساني ابو سعيد ديواني اه اما هذا فقد قضى ما عليه enten wo yi in tolorun obi o ti bo o ti pe wo olorun fo olorun fa inni samitu rasulullah sallam tori mo gbo ti anbi so wi pe man ra aminkum munkaro en bari nto se ku to ku die ka tonu yi fali go yiru bi yadi ko fo we to se fa in lam yastati ti o balagbara be ko fi ara re to se fa in lam yastati ti o balagbara be ko fo kan re to se eleyi ti se nkan ti ani o se ibere wade awon mo wan bere pe iru eri bayi wa pelu abu sanil khudiri kilo wa mudale o nsi gboda retele nu anabi to fi wa je elomi ti o gboda nu anabi o nge ni wa se nda anabi so asin soro al-amru bil ma'ruf wa nahyi anil munkar ha ibi awon afati wa ba ni ko bo bi tan bo nu jama nso atun kan so gbogbo ogba ti en ba fe ko aburu abi en fe pase daada to wa je pe yo mu wa lalo ba yan awon afa awon en ti en fi won ambo nbe ape kan afa ni abu sayyid khudri majaa عندما بادر هذا الرجل الأمير بالنهي عن تقديم الخطبة على الصلاة يوم العيد أبو سعيد الخدري كيدي تايمو يا اون سا سمبون لي اكو كان فا ني او لي ريبي بي كان فون ليسكيوز او سمبون لي لو وا ري تاني كان دي ما اميرو لورون ني واجو يدي لا مي وا بو من اكيد تو بو سي او وا بان لنو نا emi leri o to mi pe kapo na ti de ni o sumo ko je po na ni okoko bere be poro akoko ta ma fa so nu awon apa kan ni no ituma re kon ituma in to tuma si ni pe abse de khudri o na gbero ati se be pe ah edu o ah sa le fa imam eyin pe jo eid ngba ta mo to fe bere pelu e se o tu wa la ko fe se ni abirun nigba to tose inna alhamdulillah inna to ma pe utuba lo fe se won ni absahid na fe ko mo to fe se sugbon olodun pe kenu okunrin oya saju absahid khudri la sadid khudri lo wa pada kun lowo odi meji eleketa ni wi pe modu wa gangan oni absahid khudri lo fe kwen ko kan wi pe man arada an ya'mura sultanahu aw amirahu bima arufin au yanhau am munkarin wa qad yatarattabu ala hadha al amri aw an na'i mafsada akthar wa akbar falyatruk en to ba ri pe amiru to nfe ba soro yi to nba pada so to nfe so tan yi ko le sanfani yo mu aburu mi ni o tun mu wa an so abo mi taburu yen o de o won ni ko fi nkan yen le absadi khudri won ma o won ma pe to n ba soro oro re nituma telomi ba pada soro won kan le ro danu sugbon ah sabe to ba bi je to ba na bi mu ko da ninu riwaya mi absadi khudri o ni he o n se olon ni eru alase kan ogbodo bayin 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 ke ma so toro o wa qad hibna e won toju wa kan lo ni gbogbo ntara bi so fun asa asiri se bayin
anabi ti la gbodo beru iberu oje ale soro mo o ari re o abse ti kora so be sugbein to sumaju ni gbogbo ihtimalati awon mi ma ona ni ma ja fi sahihain lori qissaina ninu sahih bukhari sahih muslim abu sa'id khudri oju ese tokunri fe ma ko fun amiru be ni abu sa'id na dide wi pe be lori tori mi tun ni eri to tuju nta ni yin solo ta sa so bayi apa kan afa ni gbogbo nta so soke un ni lori be sugbe nta soke di a le so pe gba mi ni boya qadiya mejin ele sele gba mi ele na sele gba mi sugbe bi ta nbo ati de be anabi sallallahu alaihi wasallam so yi pe afdal jihad wa hadha aidan min hadith abi sa'id al-khudri ninu hadith abi sa'id al-khudri nani o so olodun ni tin ba nbi lere wi pe jihad wo lo daju on ni kalimatul adli inda sultanin ja'irin keyi o le so ododo oro lodo adari toji alabosi jamaa hadithu ina gbeso awon afani ke koko wo bi anabi se gboron wa afdal jihad ti an ba ni jihad kan tun lore se li lore to lore so lore ju ki keferi opade wa ka pade keferi lo ko wa di ini ji okoja o ku fi to gba ko wa dija kolo wa je yin obori e se nta anabi nso nu awon afani inti nso nu hey ki o pade keferi se ko wa di ija ko si bi to gba iwo na gba ti keyan wa pa won ni ko lore to kalimatul adli oro oto oro daade oro dede ta wa le yan wa so fun o teyan be laya laya to wa le soru re fun adari to di alabosi awon nkan yi alejo ma so bayi sugbon to ba to sele ile yo to mo wi pe inti annabi wi be lori e ma ti e di amu olori pata won si yan ko maroga lale friday bayi e ma si ti woga nbe odi monday won to ba beli e DPO number mu double 3 bi ago mesan ti ko afa de be eni kan wa nbe nu ti en ko afa ni be DPO wo ba pa bu le se mu eni mo ohun ti nbe le mi eni wi pe ele o le je ni buruku to roju to wo oju eni olodun wo yi o wa ni se ri bi en se mu mi mo ko to omi oran te mu yi DPO ni eni eje nkoko bayin soro npa imukumu imukumu ti temu yi dibi oko yo oko duo imukumu to mu okay mo ngba se ari imukumu temu yi inte ile ko nbe lo bere si so toro fun be iya toro lo fi jolo tire en ba ban pan en ba fi some ready fun en ba se bayi ari won wo pe wen ko si wala ẹ̀dá òyòkú lẹ ẹ̀ chájá fásitì kọ́ọ̀tù lẹ́yìn wọ́n sọ fún ọgbà gbogbo tẹ́yìn náà wí àkúsọ̀ gẹ́gẹ́ ti a ẹ̀yìn náà ó ní ẹmọ́ wulẹ̀ rọ o ṣùgbọ́n mo lè forí jìsá tó náà bá padà sọ wípé kí máa mú tí mi lọ àfọ́sì ṣe súnú ọmọ ní sátidé njọ́ kejì láì mọ́ láì mẹ́sẹ̀ tọ́mọ́sì dọ̀rọ̀ kọ́ọ̀tù tí wọ́n bá náà mú fún náà ní ìjọba ọgbọ̀ kèésẹ̀ tẹnu ẹ̀ ma nígbàtí àwọn alábòsí wọ́n fẹ́ kun àbòsí yẹn lọ́dà tí ó fi mọ́ gbogbo àwọn èèyàn wọ́n wá ní agbèfọ́ba kèjẹ̀bi tọ́lọ̀pàá bá ń sọ fún yàn wípé àfáwọn charges got to in ti sọ pé tó bá di ọ̀ràn báhùn sẹ́yìn gbẹ̀yìn kẹ́ẹ̀ máa sọ̀rọ̀ mọ́ ṣe pé tí òun bá sọ fún ìjọba pọ̀ fi mú iwá bí òun náà níjọba ọgbọ̀ agbèfọ́ba kèjẹ̀bi agbèfọ́ba ń jẹ ẹ̀bi tọ́pọ̀ o
te ba ro pe ko je nbi yo je nbi wo ti ni igbale awambo a ti so gbo eleyin o keyan wa afura yi pe en to je gomina hun kesi omo ilu bi ti en gbe capital si lapere in wa n yawo state lo silu ti e ofana be o se wa kini e wa si gbo pa abusi leyi awon bi to bukata sa won kan mi gan won o se nkan mi to bukata kan won se ki o wa le lo ba won pia olori wa gbogbo owo ti me lowo yin eyin ke ni owo ilu ni o si bi e ma se bayi e ma se bayi len to le mu yan pa awon afa ni anabi ni iru jiadu baun ololaju won ni kilofa won ni to fa ni wipe keferi to loku bi te gba te ba joja te ba bori e in te bori lara re ko jo nikan lo sugbon te ba roro ododo so fun adari to be gba e wa duru nton won ba ko sabe re ti o sori lati be e won te nfo lo te nfo lo aimayele lati fo aimaye okun lati fo aimaye obin lati fo aimaye omeke aimaye agbalagba idan aje wi pe after the jihad en to lore ju to daaju to tesun aju lodo Allah subhanahu wa ta'ala lori pe a n pani lase daada a n gbe sojo na oba a n ja sojo na oba o na ni woro ododo fe n to je adari to wa je alabosi ti n se aida fine awon mi ma wa ni hadithu yi eri na tun ni fun awon afa wa ti won so fun wa pe sunna nabi le yen le ma se ti esin mi laye ti o si roju re olohun won ni kile fe fayo nbe won ni ka ma jade sawon olori ti en pariwo fun wa yi won lo jade nu hadithu o so ni afdal jihad jihad to lore ju o ni kalimatul adli oro ododo oro dede oro dada anabi o so wi pe aqwal asliha ko so pe afdal jihad en to lo reju nuru gbogbo jihad te ma se o ni ke lo wa iban to ba leju ke lo fi tun olori se ko so pe jihad to daaju o ni obe to muju ke wa be se gun olori ko so pe jihad to daaju o ni oko to tobi to ja koko e fi fo glass oko olori ko so be o wa ni kalimatul adli oro to da e le so fun wa eleyi si tun re o tun tun ma hadithu abiru qayya tamim min dari ti banu so muslim o so ni adinu nasiha o so le le meta e sahaba e sin olohun oba yi in to olohun oba fi gbero ti o fi ni subu lai lai o ni ke ma ri daada ke ma so ke ma ri baje ke ma ko an so bo wa mere pe bo ni o se wa je annabi ni te ba fe ko aburu ati ibaje e ko ntori olohun in to lo nba so ni e fi ko e ma ko ntori ara yin e ma ko ntori nkan mi e ko ntori olohun te ba meri wa ninu oro le ti meri wa teba meriwa nora nabi ni ti meriwa mo ni ba se ko nkan na ni ke se ko wali a immati lil muslimin koda te ba ri nto ku die ka to lodo awon affairs na e pa case yan na pele ko laarin gbogbo wa na la papo awon eleran awon laso awon ni pako laarin wa na a tu jo ma tun so dada fun ra wa awon afa wa ni jihad ta bi wa nso yi wipo lolooroju lodo ta ni o lodo adari toje alabosi won ni eka merin ni o pin si eka akoko teyan ba ni adari to wa jo ndede nko sultanun adilun si oro ododo so sanfa ni lodo ti e na kalimatul adli ada ma hukumu kalimatul adli inda sultanin adilin kini dajo oro ododo lodo tani lodo adari
to tun je ni olohun so ni di abi oni di e awon afa lo ni di e nitori hadithu bitana ta tun jo ni ko si adari ti e ni awon meji legbe awon ti o kun lo lori bi o se waljanna awon ti an fe saye ti an lara re koda iba wona aje pe ti an ba le ma so rododo na furu en to tun je adari olododo onu o tun sanfani ko fi ni teti gbo ti awon ti won ti ni wa wa legbe re ti an je ni bi o de ni ṣùgbọ́n òun nínú ọ̀ràn aburú téèyàn le kò nípa pé èèyàn fẹ́ tún olórí ṣe wọ́n lò ń lọ́wà aṣáájú kò fẹ́ láburú nú ọkàn balẹ̀ wàhálà fẹ́ má sí mbẹ́ adarí wa olùbẹ̀rù ọlọ́run ni ẹni rẹ ni kọ́ra mọ́ sọ pé àtẹ́ bá ti ní tó kú díákà tó bá ṣe ẹlẹ́nfàní àti sọ fún mi o irú èèyàn bá ní ọlọ́sìn tó wá jẹ́ kéèyàn jẹ́ lẹ́kọ̀ọ́ èèyàn tún wá lè mọ́ sọ fún pé sẹ́sìnẹ́sì kì ní ìṣe díẹ̀ o ẹ mẹ́sẹ̀ bẹ́ẹ̀ dè mọ́ o kò sí inú ẹ̀sìn o àwọn afọ́ tún bọ́tẹ́ wọn afọ́ àkan wá ń sọ wípé ó wà nù sọ́tùlẹ̀ àkọ́f wípé àtà ìdá balọ́gọ̀ àṣúdà o wà balọ́gọ̀ àrùbáyé nà sánà wípé bọ̀ ti 40 years làwọn rẹ̀ rí ẹ̀ pa ọ̀tọ̀ ní tọ́lọ ń sọ ń bẹ ọ̀dà kò burú tẹ́ ẹ̀ bà fẹ́ gẹ́ẹ̀tì tí wọ́n sọ ẹ bá nàbí ni ọlọ́run bá sọ kùránì yẹn kalẹ̀ fún oníbẹ̀ ni kí ló tí òfin àṣẹ bẹ́ẹ̀ di 40 years ẹ̀ ó ní mi pé wọn ètí ìsọ ayé àyẹ kalẹ̀ ń gbà náà àníbì ti kọjá 40 years ńlọ́fà fine sáàwà rẹ̀ tó kílọ̀kì 40 years lójú ẹ̀ náà sàbẹ́ láfíà tí wọ́n sọ ayé àǹkalẹ̀ tán ókèé gbogbo nta jọ ń sọ conversation yẹn kò sí wá díà wá wẹ́wọ̀n kò sí mbẹ́ ẹni tó fẹ́ gbọ́ ni tẹ́lẹ̀ àwọn àfáà lè lọ rọrùn jù ó de ní ẹlẹ́ẹ̀kejì kẹ́límọ́tùlà adìlì ìndà sultani já ìrìn onínàṣùwà eléyìílé kò sí rọrùn àfẹnulọ́mọ fẹ́ sànú kéèyàn ó lè sọ gbólóhùn òdodo ìtúnise fún ẹni tó jẹ adarí tí ń fìyà jí ọ ń jí ọ wẹ̀wọ̀n ń ṣe ọ léṣe ìníjí oríyàwó rọmọ rẹ mọ tí ń bẹ ń kàpa rẹ òun ni jihadu tó lágbára jù ẹlẹ́ẹ̀kẹta kẹ́límẹ́tù bátìlì ìndà sultani adìlì kéèyàn ọlọ́rẹ̀ máa sọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ tó lè báyé olórí gan jẹ́ kéèyàn máa tàn án kéèyàn máa dá hánà rẹ̀ ṣùgbọ́n òun èèyàn dáadáa ni òun náà lè díẹ̀ torí pé tí ọba gẹ́ẹ̀tì àbọ́lọ tíjú ẹni tí ń bá sọ ó lè tàṣe àgẹ̀rẹ̀ kó rí pé dáadáa ni èèntọ́ wá jẹ́ akúbọ̀ òṣè yìí òní kẹ́límẹ́tù bá pìlì ìndà sultani jà irin kéèyàn ọmọ tẹn tó jẹ olórí tí ò ní dáadáa ṣe tẹ́lẹ̀ kí ò tún wá máa pè sáburú torí pé èèyàn fẹ́ rí lò fún nǹkan kan ṣá àwọn ọ̀rọ̀ kan bẹ tí mo ti fẹ́ sọ tẹ́ ẹ bá wo ilẹ̀ tó bẹ̀rẹ̀ láti after tí a bá ti kúrò ní tógẹ̀tì ìbàdàn tán tí a fi kọjá onígàárí ṣẹ́sẹ̀rẹ́sì ẹ ṣe wà ilẹ̀ yẹn dá gan o torí pé wọ́n ti sàwọn ìwádìí àwọn kan bẹ́nu ẹ o agbára tẹ ẹ̀sìn nísìn ó ṣe é gbà o ẹ̀ẹ́kẹ́ gbà ló kọ̀yọ́ state àbí kàkẹ́ lẹ́ẹ̀dọ́gbọ́n sí tí è ní ìtumọ̀ lẹ́yìn tí wọ́n fẹ́ ṣá ìdágan tẹ́lẹ̀ eléyìí ó ní ìrẹ́ tó burú jù ẹni tí wọ́n fi bá lò ọ̀ràn tọ́bẹ̀ gbà ẹni tó fi bá yàn náà lò ọ̀ràn ojú mẹ́rẹ̀ẹ̀rin táwọn mímọ̀ tí wọ́n pín àlámàrí tí wọ́n pín sínú àwa ń bọ̀ bá a ṣe wá ń pariwo al-amru bil ma'ruf wa nahyi 'anil munkar bẹ́ẹ̀ làwọn kan náà tó gbé àyà kan rù wọ́n ní a ní problem pẹ̀lú current inside ká máa sọ fún a ní problem kárí ẹni tí ò ṣe dáadáa ká máa pé àṣe dáadáa nígbà tó à ń sọ pé sàrà yà sí ọ ní ìsìn lọ bẹ mọ́mí rẹ wo wọ́n ní ká máa sọ fún lẹ́bẹ̀ẹ́ sọ fún sí ara ẹni tí ń gbowó èrè kí lẹ́bẹ̀ẹ́ sọ fún sí ẹ̀dín ṣe sí náà kí lẹ́bẹ̀ẹ́ sọ fún sí ẹ̀mí yín ni ẹ̀dù
emi oni edu won ni sey na leri won la won leri awon man ni ki leri won leri awon benu sokun maida olorun so wi pe ya ayyuhal ladina amanu alaykum anfusakum la yadurrukum man dalla idha tadaytum bopo en wa gbododo alaykum anfusakum eje tin o to yin gbo be se ni wona ni e modu to ntin la yadurrukum man dalla idha tadaytum eni o ba sonu nbe yi ti mana kini ti yin bi ti e ba se tu aya nu won ni tan gbo yin be nu awon mi ma wa ni ta ba so alamru bin ma'ruf wa nahyi anil munkar ayai dada ni sisalaye re bẹ́ẹ̀sì ni àwọn èyàn ti kó sínú rò rí báyìí náà rí kó tọ́ di wípé abubakar radiyallahu ta'ala anhu ọ̀padà kẹgbàjáre ẹ̀ta wípé ya ayyuha an-nas innakum takrahuna hadhihi al-aya wa tad'unaha fi ghayri mawdi'iha ẹn ka aya yìí tóótọ́ ṣùgbọ́n mo ń gbọ́pọ̀lọpọ̀ yín bí ẹsẹ̀ ń bọ́ lọ nílò pẹ̀lú aya yìí àti tí ń jáde lẹ́nu yín kìí ṣe tọ́lọ́ ń wí lẹ́yìn ṣe o torípé ìdàrọ́ annásùlù múnkẹ́r wà láyù ga yìírù náà a ó ṣaka ayẹ̀ ń mahùn lọ́wù bí ikọ́ bí ẹlọgbà mú o tí àwọn èèyàn bá ń rí àìdá aláwùjọ tí wọ́n bá ikọ́ tí ìyà ọlọ́run bá dé gbogbo ẹni tó mọ̀tọ̀ dáalé yọ jẹnú yà wọn kí wá ní tó máa yà àbákìbá ni sọ̀túnmẹ́ pẹ̀lú ń tá a sọ yìí ṣùgbọ́n ká tuntun sọ ń yóò bá wa ìtumọ̀ rẹ̀ o náà ni ìtumọ̀ àyà wà látẹ̀zírù wá zírọ̀ tún wí zírọ̀ òkúrọ̀ kí ni tó fi dẹ́kùn ìtumọ̀ rẹ̀ ọlọ́run ní mo kọ̀ ẹrù agbóòdodo aleikum anfusakum ẹ má torí pé ẹ fẹ́ tu ẹnìkan ṣe kẹ́ ẹ tún ba nǹkan jẹ́ má torí káwọn èèyàn kí wọ́n lè jí wá kí á sùn bá kọ́ wá máa fèpè gbé wọn kú òun lé wo agbẹ́lẹ́nà wa sọ anábì ti sọ gbogbo ẹni tó bá gbọ́ tí wọ́n pè ní àkọ́kọ́ tó tún yígbẹ́ padà kó tó jáde láyé ẹgbẹ́ yìí ọ̀rà àníbí ìṣọ́bẹ́ ní bàbá náà wọ́n ti yìí lọ́sàrẹ́ dìde ó tún abẹ́gbẹ́ ohun ti ń rà ní ẹgbẹ́ yìí ti rà gbogbo obi tó bá gbé nǹkan kaná lẹ́yìn tí wọ́n pè àṣàtò kọ́rùn-ún mìíràn náà omi gbóná ní ọ̀padà pákó tó kó láyé fún pàgásì ọlọ́run sì dára bí òwúrẹ́ láàyà dúrùkún mọ̀ndọ́lá ìdá àtàdé ìtùn ìdá kúmtùn bí lábìrìbìrì máa rúfà ní ọlọ́run kár tẹ́ ẹ bá ti ń sọ ní tẹ́bí ọlọ́run ní kẹ́ ẹ sọ fáwọn èèyàn tẹ́ ẹ sì ń kọ ìbàjẹ́ fún wa gbogbo ẹ ń bá gbẹ tẹ́ ẹ sì gbé gbọ̀nà òdì tí èsì pọ́nà tẹ́ ẹ gbé gbà ìn ló jẹ́ kí wọ́n máa rìtàlẹ́tì lọ́nà òdì fáyìn náà tẹ́ ẹ pé gbogbo àwọn ọmọdéẹ̀mú yìí ẹ ń bá wá sọ pẹ́nu yírùn ún gbà náà àhán ẹ má bu o nítorí pé ìjọ ọ̀yà bá dé ẹ̀ ní bá pín bẹ́ bóyá kí n tó tutù aleikum anfusakum ẹ má fi ìrún lẹ́ǹtì ẹ má fa àwẹ̀lẹ̀ gbogbo tí mẹ́lọ́wọ́ bá sọ pé káàna bí ọ̀sọ̀ fi yín ẹ má fi kankan lẹ́ o ẹ̀yẹ máa ṣe lọ ẹn tẹ́ ẹ bá wá ń pè sí tí ọba dáyín lóhùn ẹ má lo ìfẹ́ ẹnu yín pé ṣebí tọ́lọ̀ mọ́ sáǹṣe kéèyàn wá lọ pàgò kọ́ wá máa dúró ẹnu àwọn tí ọba ti wá mọ́sálásí bí ẹ̀ṣẹ́ lámọ̀tàn wọ́n ṣe dádì víkìrọ̀ wá ọ̀nà wà sọ àlà ẹ̀tún ẹ̀fún mi lìsà àmì náà tí má kò máa mẹ́jọ ìlú nìna gbogbo orí wọn ni ó dànù jẹ ń gùn wọn tí kìtà ń lọ lé lẹ́yìn bí wọn ò ṣe ráà níyùn náà wọn ràn án lé pè lórí máìkì alásùbọ̀rọ̀ yìí ó tún fara láńtáìmù yìí gbogbo rẹ̀ lónìí àrí kọ́bọ̀ mú wọlé ṣé ẹ̀sì wàhálà tí wọ́n máa ṣe báwọn tí wọ́n gbọ́ lọ́yìn yé báwọn àwọn tí wọ́n wá ń bù lọ́lọ́run máa lé lọ́ọ́ bá padà yóò wà ní irun ìyàtọ̀ ẹ̀gbọ́n tó irun ìyàtọ̀ olóhùn kí láti ẹjọ́ iná tí ò ti yẹ olóòlọ́ mo túmọ̀ pé o tún ń bọ̀ lọ́tọ̀ làwọ́ tó wá yáwó sọ ma pé èyí tó yàtọ̀ náà ò tí ì sán
ayi mo olorun re ba lo oni fi ri baun ke se pe olorun ba ko la yadurukum man qala idha taraytum ta ba ti nso nto olorun fe fa we te si nso pe nto olorun oba ofere te si ka koyo gbogbo enikeni to ba ti so pe ku bi egba 1 abi n fi se yeye 2 abo olorun ti eni gbo orin gba ha ebo tu pe se pe o ara n to ni ka ma se na lo na wa ituma le ko an fusa kun wi pe e ma mi balo e sora yin dada se ara ni ti n ta se agere e ma n ti o se kan o sugbon e sora yin e ma ko se lara re e si ma so pe ni so fun ma e ma po su yin sugbon tolorun te yin se won yen ma fi le inu je pe n to lohun fi pari re awa lo fi idunu silemi ila allah marjukum jami'a fa yunabbiukum bima kuntum ta'malun gbogbo yin pata aten to gbo aten ti ogbo odo olon le n pada bo yo si sun calculation to ba si seyin o ti fi yan rokan bale aye yi o wa lo lu pepe ni ti ma ta se agere awa nbo al imam al hakim أخرج في مستدركه بإسناد حسن والخطيب البغدادي كذلك من حديث جابر بن عبد الله رضي الله تعالى عن أرضاه إلي اللوام إرجولا أجاجا فون أورد دوتا فاسسي تاوا كيكويسي إبتي إفميني سوفو توتي قوري أنسي الله صلى الله عليه وسلم سيد الشهداء إنه رواية مي خير الشهداء خير الشهداء تيان باني بوبوا و تيان با ني توري الله توري جوب لكي أما أنتيو ليدي و تيو لوريجو حمزة ابن عبد المطلب أنا ني أبن بابا مي حمزة أم عبد المطلب شبمان روي أومي ماني oje wasfun amun mahsusun bi ghairi hamza min al anbiya o anbi ni en to loreju laarin gbogbo ti an ba pa soju olorun ba njo bi al kiyama ti o lead gbogbo won wa o na ni hamza anbi so la ko tan to to sugbon awon kan be tanbi mo pa to n ba soro ti gbo nye to je wi pe won ju hamza lo to si je pe won pa nitori olohun o na ni gbogbo e ma tu kuku se idinu awon annabi olohun tori annabi e segbe sabe o annabi yahya alayhi salatu wassalam ti an ba nko awon ti won tu pa nitori olohun ba njo gbele ki a ma wa hamza eyin ti won ni to so te ma ninu umma yi umma nsa sallam ta lẹni tọjẹ wipe won pa nitori ọlọrun iwa pa yen won ni gbogbo en ti pa nitori ọlọrun e wa ma to iwa la fise number 1 eyin ko ma to leyin re hamza ni oje se atuwa ni elomi eleyi yo ma je sayyidu shuhada idunya wal akhirah se iran shuhada wo e se yokan ani en to kuku sheidi sheidi aye ni sheidi gbangba likiama ni oni gbogbo en to ba je pe ogun pe gbogbo e daru awon ti o se islam ni gbogbo en to kun orile olohun ti o ba ti ba se n ta won se awon jo fi japeta ijasade won wa pa shuhada ul maraka gbogbo en te ba pa soju ogun baun an la n pe ni shuhada ud dunya wal akhirah sheidi ile aye ni won nitori pe a ni wewon nitori pe a ni kirun si ala torolu si pe na na irun ta si nki sokula an si pe ni tori jo gbe kiyama eje na won gbe dide yo ma ta walawnu lawnu dam wa rihu rihu almisk onu to mo bere lara won jo na lohun turari ni ti mu ke gboru eri se wa dide odidi olofi pon wale won je sheidi laye won je sheidi ni kini o njo gbe kiyama awani
shuhadau dunia fakot awon to je pe shahidi ni won pa won soju ogun olohun laye nbi eje yin la gbogbo ese won sugbon jo gbali kiyama won ni to won ma won ti an tori olohun pa nitori wipe won o lo sogun tori olohun laye won pa won fun si ari mi won pa won fun pe ah boya na si le pe mi na le dolowo lati be o ebi ko bi lagba se ba lo si liberia no ti dolowo ni si nte ilonu ko lon tori olohun rara be si ni anabi so pe innamal a'mal binniyat iyo duo awa tun ni shuhadaul akhirah faqat ibi ta wa nbo ganu awon to je wipe iku shahidi ni aku sugbe n ba kuku shahidi togun gbogbo n ta fi bon lo ani fi ba won lo awon eleyi a wewon awon eleyi a bo so ku lorun won awon eleyi a akiru sin ala sugbe njo mele kiyama won pa won po pelu awon shuhadaul talakokon awon wo ni musulumi to je pe ngba tolorun fe mu ku olaye inu ni nto pawa inu runku ni no ifun re ni olepo ni no osa lo pa ni osa na nti e fi ni shahada ni bi won ba ja papo mo lohun won fun ni nkan je ni inu lo sa gba lo ara won ni musulumi ti ne jo pamele abi mo shop e abi mo nu oko gbogbo enikeni ti na be panu wa ara won ni tori pe n to ba seku lara re a we a si we laso a si kinu so nla a balo ninu oku aye sugbon jo gbere kiyama shahidu ni eni omi gbe lo ninu umma yi be ni ori eni ti corona ba pa tabi eni ajakale ona to ba sele lọba fifa ẹni ọba pa ebola ẹni ọba pa nínú umayi mọ́ n sọ o but àáwẹ̀ àwọn àáfàṣọ sí ẹ̀la àṣìkírun sí ẹ̀la àwa ń bọ̀ anábì wá ní olórí gbogbo àwọn shuhadaul tí wọ́n kú sójú ogun ọlọ́run ọba láti kíyàmá láyé bí náà pàápàá nínú umayi hamza ni sugbon to nti be wa rajulun ati gbogbo enikeni qama ila sultanin ja'irin in riwaya mi qama ila imamin ja'irin okunrin idide ninu ile re o si lo to bolon se ni ato ke salaseju o si kori si odo eni to jalase to jalabosi bí se ń pàwọn obìnrin ní ń pàwọn ọkùnrin bí se ń sẹ́kà ní ń kówòlù ní ń kógbẹ́ gbọ́ arásà ní àwọn èèyàn kẹ́lú bá sọ̀rọ̀ lọ́hùn lọ́bà lọ́bẹ̀ ẹnu ti ẹlọ́ agbọ́rọ̀ kọ́mọ̀ ilà sultani já irin fa àmọ́rọ̀ o yálà ọpálàṣẹ pé à ń tọ́lọ̀ ń fẹ́rẹ̀ wà ní ha o ọba kọ̀ fúpa ń tọ́lọ̀ ọba ọ̀fẹ́rẹ̀ nígbà tí a darí ń wá fẹ́ san lẹ́sàn fakọ̀ tálà o lọ́ba dájọ́ ọkú fún ẹ̀lọ́pá gbogbo ń bá gbàbẹ̀ ń bú àlìkì àmà òun ni ó tún lóore jù nínú àwọn shuhadaul akhirah ó lóore ju ẹni tí náà pa lọ ó lóore jẹ́ tó mi gbé lọ nítorí bí n sọ nìyẹn àwa ń bọ̀ ibi àwọn ọ̀dọ́ ti wá sì se nì jẹ́mọ́ a tún padà sí ìpìlẹ̀ tá a fi ń fọ́ kó lè má ṣe rí ìkọ aburú yálà pẹ̀lọ́wọ́ ni o pẹ̀lọ́hán ni o tọ́ba ti jẹ́ pé ẹni tó fẹ́ kọ́ yìí tọ́ba ẹ̀kọ́ tán aburú ó ti bẹ̀ jáde fain a lè mọ báburú ó ṣètò ṣùgbọ́n táburú ìbádé ìǹtẹ́sì fẹ́ bẹ̀rẹ̀ ni pé táburú ìbádé méjì ló pín sí yìí máa kọ́ ma lórí ẹni tó lọ ṣe dáadáa one tàbí kó tún mọ lórí àwọn èèyàn míì tọ́ba ti jẹ́ pé yóò lórí àwọn míì yóò lórí àwọn obìnrin yóò lórí àwọn ọkùnrin no orí àwọn ọmọ skúlù nìkan no orí àwọn ọmọ kéékèèké wọn ọ̀ràn yàn èèyàn ọmọ abẹ́lọ́nù olè ni ṣùgbọ́n tó yẹ pé tábùrù rẹ̀ bá dé èèyàn nìkan ìlàbùrù yẹn ìní ọ̀sẹ̀ rí para àbá òun náà tó pin méjì tó yẹ pé tábùrù ìbá dé wọ́n lè fìyànṣẹ́ wọn àgbèrè téèyàn náà mọ̀ pẹ̀lú ṣe bẹ́ẹ̀ fún àmì rí ṣùgbọ́n wọn àgbèrè yìí
òun tóun ẹ̀mí ìwọ̀n òkó wọn ọ̀rán kọ́ lọ sọ̀rọ̀ mọ́ àdúrà lókù ti ràn kó sì máa fọkànkọ́ 1 bọ́yà tí ó gbẹ̀yìn rẹ̀ ẹbí ohun lè fara mẹ́bí wọn ọ̀rán kọ́ sọ̀rọ̀ mọ́ àdúrà ni wọ́n máa se yóò sì máa fọkànkọ́ ní tó kọ́ sí pípa ní kíní wọn ọ̀rán kọ́ sọ̀rọ̀ mọ́ àdúrà ni kọ́ máa se kó sì máa fọkànkọ́ ojú kìíní nu ojú kẹjì ó ti mọ̀ pàbúrú lè tibẹ̀ jáde araburu náà lẹ̀ wọn kó tó sọ̀rọ̀ ó ti tó ọdún kan títí ń pìpì àlẹ́fẹ̀ wọn ẹ̀mí ẹ̀ sì gbé níjẹ́ ni ọlọ́run kò sí ní tabẹ́nà omi ìkọ̀tọ́ bá yóò kọ̀tọ́ bá ma kò sí aburú bẹ́ẹ̀ kọ́dà àwọn mímọ̀ ni lọ́dà jù pọ̀nbọ́ o ẹlẹ́ẹ̀kejì tó ń bá sọ̀rọ̀ ìtàn ẹbí ni ó tẹ̀yìn ẹ̀yọ kò sí wàhálà tó wọn bá kú tí ikú òun máa jẹun tó ń bá ti fi ekú òun ní jẹun mọ́ tó ń bá sì mé o èyí tó wọn máa jẹ ọlọ́run ṣe yímọ̀ nìyẹn wà ńbẹ́ tó bẹ́ẹ̀ torí pé bá a ṣe dọ̀wà iná bákan náà kọ́ la tún rí bá a ṣẹ́gun bẹ́ẹ̀ lọ ẹ̀mí tó lọ́n fún kálukú òun ni ó fi gbọ́ òun ni ó sì fi yé gbogbo ọ̀bà tí wọ́n ti wá fẹ́ pàṣẹ dáadáa ìkú aburú téèyàn wá mọ̀ pé wà lọ́ ṣẹlẹ̀ ńbẹ̀ ṣùgbọ́n rí òun nìkan ní ń bọ̀ òun sì lè kojú ntọ́ bá dé òun ó fi tanu ọlọ́run olùlànàbì ń wí ń bí yìí o olórí gbogbo àwọn ṣùwádàáwù hamza ni o ṣùwádàáwù tó wọlé àkírọ àtẹnìkan lẹni torí ọ jẹ ta ló ń tàn ẹn tọ́ lọ rè bẹ́ẹ̀ ń ti ń darí tí wọ́n ń sọ dáadáa fún wọn pé ń tọ́ lọ ń fẹ́rẹ̀ tí wọ́n ń kọ àìdá fún wọn ń tọ́ lọ ń fẹ́rẹ̀ tí wọ́n ní ẹ̀mọ́ ẹ̀rọ pa tó sì mọ̀ pé ó lè já síbẹ̀ láti ilẹ̀ tẹ́lẹ̀ tó sì pìpì àfún bẹ́ẹ̀ ọmọ dàápọ̀ o jẹ́mọ́ àwa ń bọ̀ mo níyà tó ti darúgbó mo sì wà ń pọ̀ ẹni tó lè sọ rú bẹ́ẹ̀ láwùjọ méjì ló lè ṣẹlẹ̀ wọ́n lè wá gbé ìyá mi ìgbọ̀rọ̀sọ́ ẹ̀sìn ọ̀rán mi wọ́n lè wá gbé bàbá mi ìgbọ̀rọ̀sọ́ ẹ̀sìn ọ̀rán mi wọ́n lè wá kọ́ ẹ̀wọ̀ kọ́ màmí ìgbọ̀rọ̀sọ́ bọ́ ẹ̀sìn ọ̀rán mi wọ́n lè wá wọ́ fámìlì àwòsí wa ṣé ẹ mọ̀ pé tí ń tabẹ́nà mi ṣùgbọ́n èmi náà ni kò sí yá o kò sọ ọmọ tọ́lọ́ náà náà ní fi gbogbo àsìkò ṣe kọ́kọ́ mọ́ ń kéw kò ṣe wútúbà kò ìdísà mọ́ ṣe káàkiri nu ó ṣe ọ̀rá kó ojúlé kan kọ́dà pa romi yọ ó ń lé ìṣẹ̀lẹ̀kùn ọ̀rá ṣúgà ilé ìṣe wíńdò ó rí bẹ́ẹ̀ ní ṣe ń lò sẹ̀mí rẹ̀ ó sì lọ wájú pé ká máa lọ náà ni àlìjẹ́ náà náà kúnlẹ̀ kú dájá yé yìí lọ tírú ẹ̀ bá wá sọ tí ẹni wọn lọ wọlé ẹ̀ ẹnìkẹ́ni nù wá tọ́bẹ̀ lọ ṣe yẹ̀yẹ́ lẹ́yìn tí ń bẹ́ ń pò ọ́tọ̀ lélẹ̀ bí wọ́n mú lọ pa kọ̀ọ̀kan nìkankan ó ti tán fún fẹ́mi ara rẹ̀ irú ẹni bẹ́ẹ̀ tọ́ bá ṣe bẹ́ẹ̀ ẹ ń bá bunú wa dáràn kí ló wá fà á tá a fi sọ wípé eyín tí bin ladin ṣe kú díẹ̀ káàtó nítorí wípé aburú tí ó ti bi aláàgbà àní ó ti tí alọ́run ká fi àbá kékeré gba nílá aburú tí ó ti bẹ̀ jáde ẹnìkan ò lè sọ pé òpin rẹ̀ rèé ńlá sì ń jẹ́dùn ní orí ẹ̀ láti bẹ̀rẹ̀ pé tí ẹ bá tún ṣẹ́gbà tán àmà gáì ṣé bí èèmọ̀ lọ́lọ́run wà lé ọlọ́lọ́lẹ̀ sí ó sì dúró tì kọ́dà tó jí ó kó tó fi ṣe báyìí sọ́kàlùkù pé a ní òun mọ̀ṣẹ́ ju ti mọ̀ràn ọ̀ lọ òun náà ni àṣàbùlì fíìlì kí sọ wọn ti tó bá a ṣe ń tẹnu mọ́nu àní ẹ pé mùsùlùmí ọ̀nbóde tó ní tọ́lọ ń bá yọ ọwọ́ ọ̀hún kú òun ẹ̀sìn rẹ̀ nínú ìlú tó ń wà wọn ò ní mọ́sálámù mọ́ ẹ̀wàdúrà àwọn ẹlẹ́à wọ́n àṣìwá ní ẹ̀fí yá ẹ̀wàdúrà àwọn brọ́dá àṣìwá ṣòkòtò òkè àwọn là ń bẹ́ ń diẹ tí ń bẹ́ sọ bá lọ́wọ́ pé wọn ò ṣe dáwọ́ mọ́ ìṣòro mọ́ ẹ̀ rí pé ìṣòro mọ́ àparẹ́ àánú ìṣòro ló ń ṣe mí ẹ wá bá bí ó ń tàn wípé kọ́dá kọ mùsùlùmí méjì ẹyọ kankan tó mú pọ́npọ́ báyìí tó lọ pàdé àwọn àṣàbùlì fíìlì nítorí ilé ọlọ́run kàbá ìjọ náà lọ ọwọ́ àkèbèrè lọ́wà kàbá ìjọ náà lọ kọ̀ sẹ́nìkan tí ń kí irun fọ́lọ́ ń bẹ wọn ò pẹran tí ń pa ń bẹ wọn ò pa nítorí ọlọ́run gbogbo tí ń ṣe ń bẹ èyí tí ń bí ọ̀nà ni ṣùgbọ́n dúkìá ọlọ́run bá ń bẹ ń bẹ ọ̀n bẹ lọ́wọ́ àwọn tí ò ṣe tọ́ ọlọ́run nígbà ọlọ́run wá fẹ́ yọ dúkìá yìí ọ wá yọ dúkìá yìí
kìí ṣe pé ọlọ ìfáìtì àwọn mùsùlùmí tí a ń bẹ̀lá yẹ́ ń bò mí ọwá ìfáìtì wọn wá pé ọya èyàn méjì tó nù yí bẹ́ bá ti ń tafà báyìí èyàn 50 ni wọ́n máa kú no látòkè sánmà ọlọ́run wá ń gbìjà ara rẹ̀ tó tó jà ara rẹ̀ gbé ṣe bí wọ́n fẹ́ ká sórí ire ni mẹ́sàlámù á tún ṣe wáá pín nǹkan mímẹ́ jẹ́mọ́ àwọn àlàyé yìí àwọn àlàyé yìí àwọn àlàyé yìí òun ni tẹ́sí ń sọ fún wa gbogbo tá a wá sọ yìí àwa máa ń bọ́ sáwọn àsìkò tẹ́síwíyà tó jẹ́ wípé àtìkù kìíní àtìkù kìíní ìní ọjà déédéé kí là máa ṣe ń bẹ̀ àjọ wà nú ọkọ ni à ń ti bí ilé èkó nígbà tá a bá ṣe kọjá tógeètì ìbàdàn wọn ni gbogbo ọmọ olúwa tó ń bẹnu ọkọ yìí ẹ̀díjú fún àdúrà èmi mọ́ sọ́wọ́ kó ara mi ìwọ́kọ́ ọ̀sán ẹni ọba sì jẹ ọmọ èṣù nú ọkọ yìí kọmọ díjú mùsùlùmí wà wò pé á tí lọ sọ pé ń bá ti jọ ọmọ èṣù òní ọ̀làjú lẹ wẹ ẹmí èṣù ọmọ èṣù bàbá wọn díjú ṣẹpẹ ń tó ń dọ̀hún sí òye àjọ wà nú ọkọ ni gbàjẹ́ èṣù sàyé rẹ olólùgbàlà rẹ olólè yọnú ọ̀fìn olóṣè bàbá yìí mú òṣì sọ ti ẹ̀ náà tán assalamu alaikum warahmatullahi wabarakatuh gbogbo àwọn ọmọ àyà tájú gbàgbó òdodo tí a pa nǹkan pọ̀ mọ́ ọlọ́run lọ́wọ́ ọlọ́ba wo ọba tí ẹnìkan kó tí ò bí tẹ́nìkan ọ̀dẹ̀ bí àdúgbàdọ̀ ọlọ́run ọba báyìí ẹ̀dákun ẹjẹ́ amútútó ìrún wa o torí pé téèyàn ọba ti pa nǹkan pọ̀ mọ́ ọlọ́run ọba mọ́ stẹ́pù àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì nìrún o gbogbo ẹni tí ọ̀bẹ kírun kú kò síbi tí ń lọ o èyàn máa tún ògbé léyìn sọ inú ọmọ asọ inú ọmọ asọ inú ọmọ asọ inú ọmọ asọ títí ṣùgbọ́n náà sọ ẹ wo kíní náà ẹyẹ ẹyẹ tí ní ká máa dáa lé àjọ nínú ọkọ ni àjọ sẹ́wọ́ ni eléyìn ò clear bá a bá sì rí ẹni tí ń gbá aago lọ tí ń káàkiri tí wọ́n á ń wájú mọ́sálásí lásùn bá táǹkì rùn ẹ̀rẹ́ nìkan lọ́rọ̀ yìí bá mọ́mí àmọ́ iwájú wọn sìnkìrì ẹ dúró sí yẹn ẹ dẹ̀ ń disturb àwọn tí wọ́n ń kírun bíbá yìí tọ́ba ti rọra kó ń bẹ̀ alhamdulilayi tí ọba kó ń bẹ̀ ẹ tó sọ ń jọ́ mi tí ọba wa ẹ fẹ́ ju ẹ̀sùn ìjọba tá a bọ́ wọ́n rí àáfàá bíi ẹnìkan tó jẹ́ woman tí a náà lòun náà bá lọ ta tẹ́ǹtì síwájú chọ́ọ̀chì ó lóun fẹ́ ṣe tẹ̀sír wọ́n wá fẹjọ́ rẹ̀ wá sún wá ṣé n tásọ̀ ni pé máa bá wọn wọ́ máa bá fa wọ́n ṣe bẹ̀rẹ̀ rọ á dìde ní o lábàlọ́ bá fa wípé ẹ kó gba tẹ̀sírì kúrò níbi ẹ máa bọ̀ mọ́sìkì lókùn pàtàkì torí pé bá a ti jọ ń gbé pọ̀ yìí àwọn àdájọ́ kan ń bẹ tá a padà débẹ̀ bí bá a ti jọ ń gbé pọ̀ yìí ẹnìkẹ́ nínú wa tó bẹ́ẹ̀ ṣe é sì fi ọkọ̀ pa kírísítẹ́nì yọ sàn tán kí ló sì fà á torí pé àdéhùn tá a fi jọ ń gbé ni pé ọ gbọdọ̀ fara ní mí èmi náà gbọdọ̀ fara ní ọ a tún ní ìdájọ́ lẹ́yìn náà ìsìlámù ẹ̀sìn eléyìí tẹ́ ẹ bá rí pé ọlọ́run ọba ọ̀gbọ́rọ̀ tí mùsùlùmí kan mọ́ tí sì ń pè tí ń pọ̀ ń pè tí ó ń pè mùsùlùmí ni ẹ lọ rè é bi pé kí ló fi bọ́ lọ́n lò tọ́rọ̀ rẹ̀ fi rí báyìí ó ti ta sí àgẹ̀rẹ̀ níbì kan kọ́lọ̀ ń jọjáre kọ́mọ̀ jẹ́ ata sí àgẹ̀rẹ̀ kọ́mọ̀ fa gàgẹ́ ẹnì kọ̀ọ̀kan wáyá fún ìdí èyí mo lè bẹni tó jù mí lọ sọ̀rọ̀ ntọ́lọ̀ àǹtáná bí nfẹ́ tí ń sì gbà wípé gbogbo ntọ́ba ti bẹ̀ jáde ń faramá lókùrú ìgbà táwọn mẹ́jẹ̀mú tá a kà á lẹ́yìn tọ́ba ti pé ọlọ́run bá ní sàlẹ̀kùn kẹrẹ fàníná bí wa o àti àwọn tó ti sàdéhùn bẹ́ẹ̀ fún nínú àwọn sọ̀hábà rẹ̀ wàá jọ wàá kí àwa náà pẹ̀lú wọn bí hakila haula wala quwwata illa billahi alhamdulillah الحمد لله الذي انفرد بتدبير الأمور لا يشاركه فيها ملك مقرب ولا رسول مرسل ولا أحد من خلقه أشهد أن لا إله إلا هو شهادة من يرجو رحمته ويخاف عقابه وأصلي وأسلم على المبعوث رحمة للعالمين نبينا محمد اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين أما بعد فيا عباد الله أوصيكم ونفسي بتقوى الله هذه وصية ربنا لجميع خلقه قال الله تعالى يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها
تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد أمة الإسلام حكى ربنا سبحانه وتعالى لنا في كتاب العزيز وصايا لقمان الحكيم لابنه حتى بلغ قوله يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك الآية ثم تطرقنا إلى ضوابط وآداب وقيود الأمر بالمعروف والنهي عن المنكر من كتاب ربنا ومن سنة رسول الله صلى الله عليه وسلم وقصصنا قصة نبي الله موسى ثم تطرقنا إلى مسألة الأمر بالمعروف ونهي عن المنكر عند السلطان إذا كان السلطان عادلا قد بينا ما له من فضيلة العظيمة عند الله سبحانه وتعالى في الخطبة الماضية ففي هذا اليوم المبارك نتطرق إلى أحكام الإمام الجائر أمة الإسلام جاء في الصحيحين من حديث أبي سعيد الخدري رضي الله تعالى أرضاه قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيدي فإن لم يستطع فبلساني فإن لم يستطع فبقلبي الحديث فإن لهذا الحديث سبب الورود وذلكم في تقديم الخطبة على الصلاة يوم العيد من مروان ابن الحكم فعل هذا فقام إليه رجل فأنكر عليه ثم صاح الناس وأنكر الناس على هذا الرجل كذلك بأنه لا يحترم السلطان فسكتهم أبو سعيد الخدري فقال إن هذا قد قضى ما عليه فإني قد سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من رأى منكم منكرا فقرأ عليهم هذا الحديث أمة الإسلام من هنا اختلف أهل العلم في سبق هذا الرجل على أبي سعيد الخدري في هذا الإنكار لماذا سبق أبا سعيد الخدري غيره إلى هذا الإنكار والحجة معه فقال أهل العلم ببعض احتمالات لدفع هذه الشبه الاحتمال الأول أن هذا الرجل قد سبق أبا سعيد الخدري إلى المصلى وأنكر على الأمير وحين إنكاره دخل أبو سعيد الخدري وسمع إنكار الناس على هذا الرجل واحتج بقول صلى الله عليه وسلم عليهم بأنه قد قضى ما عليه وقال بعضهم بأنه هم بذلك لكن الرجل بدره بالإنكار على السلطان وقال بعض لا بل أراد أن يقول هذا فسبقه هذا الرجل ما جاء في الصحيحين في بعض الروايات بأنه هم وأراد أن ينكر على السلطان كقوله كما فعل لكن بعض العلم قالوا إنما هي قضيتان وقصتان على كل حال إن أبا سعيد الخدري إن أبا سعيد الخدري قد أنكر على الذين أنكروا على هذا الرجل ليثبت قول رسول الله صلى الله عليه وسلم وأن ما فعل جائز أمة الإسلام من ذلكم حديث أبي سعيد الخدري أيضا أن رسول الله صلى الله عليه وسلم قال أفضل الجهاد كلمة العدل عند سلطان جائر نعم كيف لا فكل من تغلب على عدو كافر فإن فعله مقصور على هذا الرجل ومقصور عليه أما نفع من أمر الأمير بالمعروف ونهى المنكر فامتثل فإن البلاد فإن البلاد والعباد يستفيدون وينتفعون بهذا الأمير إذا ائتمر بأمر الله سبحانه وتعالى وامتثل بما أمر واجتنب ما نهي عنه لذلك قال أهل العلم مراتب هذا على 40
kalimatu al-adli inda sultanin jairin fa hadha ashadd shay wa kalimatu al-haqqi inda sultanin adilin fa hadha ashal wa kalimatu al-batil inda sultanin adilin wa hadha yatatallabu ad-du'a wa kadhalika kalimatu al-batil inda sultanin jairin fa hadha aqbahu ma yakunu al-amr fa nas'alla ta'ala an yaqiyana wa iyyakum min bitanati as-su' wa huwa ala dhalika qadirun اقول ما تسمعون استغفر الله العظيم لي ولكم فاستغفروه انه هو الغفور الرحيم الحمد لله رب العالمين وصلاة الله وسلامه على أشرف المرسلين نبينا محمد اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين أما بعد فيا عباد الله أوصيكم ونفسي بتقوى الله قال الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون أمة الإسلام إن الله سبحانه وتعالى أنزل في كتاب العزيز آية وقد وضعها بعض الناس في غير موضعها كما أقر بذلك العتيق وكما أقر بذلك الصديق رضي الله تعالى عنه وأرضاه قال الله تعالى يا أيها الذين آمنوا عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم وقال أهل العلم إن هذه الآية كقول الله تعالى ولا تزر وازرة وزر أخرى إذا قمتم بالأمر بالمعروف والنهي عن المنكر فمن امتثل فبها ونعمة ومن امتنع فليس عليكم وزره ولا إثمه فإن عليكم أنفسكم إذن لا بد أن تلازموا أوامر الله لا بد أن تجتنبوا نواهيه سبحانه وتعالى لذلك قال أبو بكر رضي الله عنه إنكم تقرؤون هذه الآية وتضعونها في غير موضعها واعلموا أن الناس إذا تركوا الأمر بالمنكر يوشك أن يعمهم الله بعقابه إلى آخر كلام أمة الإسلام ومما يؤيد ما كنا عليه ما جاء من حديث جابر أخرجه ابن الحاكم في المستدرك وأخرجه خطيب البغدادي بإسناد حسن أن رسول الله صلى الله عليه وسلم قال سيد الشهداء وفي رواية خير الشهداء حمزة ابن عبد المطلب ورجل قام إلى إمام جائر ورجل قام إلى إمام جائر فأمره ونهاه فقتله فكل من أراد أن ينكر المنكر وعلم أنه سيترتب عليه مفسد أكبر ويتعدى هذا إلى غيره من إخوان المسلمين فإنه لا يجوز له الإقدام على مثل هذا أما إذا كان ما يترتب عليه من الضرر راجع إليه إن كان يتحمله فبها ونعمة وإلا فاتركوا أولى هكذا بيّن أهل العلم هذه المسائل بيانا وافيا ونسأل الله تعالى أن يثبت أقدامنا وأقدامكم يوم تزلزل الأقدام ويجعلنا وإياكم ممن يستمعون القول فيتبعون أحسنه اللهم ربنا أعز الإسلام والمسلمين اللهم ربنا أعز الإسلام والمسلمين اللهم ربنا أعز الإسلام والمسلمين ودمر أعداءك أعداء الدين اللهم ربنا ردنا إليك ردا جميلا اللهم ربنا ردنا إليك ردا جميلا اللهم ربنا آمنا بما أنت أهل فأنت أهل التقوى وأهل المغفرة ولا تؤمنا بما نحن أهل فنحن أهل الذنوب والمعاصي اللهم ربنا لا تمنعنا ما نسألك يا ربنا من الخيرات بذنوبنا ولا تحرمنا خير ما عندك بشر ما عندنا يا أجود الأجودين اللهم ربنا استر عوراتنا وأمن روعاتنا اللهم ربنا استر عوراتنا وأمن روعاتنا اللهم ربنا استر عوراتنا وأمن روعاتنا يا أرحم الراحمين أمة الإسلام واعلموا أن ربكم سبحانه وتعالى أمركم بأمر بدأ فيه بنفسه وثنى بملكته وثلث بكم قال الله سبحانه وتعالى إن
ان الله ملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما صلوا على نبيكم الصادق المصدوق القائل في مقلات صحيحة ثابتة من نسي الصلاة علي خطئ طريق الجنة اللهم ربنا صلي وسلم وبارك على هذا النبي الكريم خاتم الأنبياء خليل الرحمن نبي التوبة نبي الرحمة اللهم ربنا صلي وسلم وبارك عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. هل ينظرون إلا الساعة أن تأتيهم بغتة وهم لا يشعرون الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين يا عباد لا خوف عليكم ولا أنتم تحزنون الذين آمنوا بآياتنا وكانوا مسلمين ادخلوا الجنة أنتم وأزواجكم تحبرون يطاف عليهم بصحاف من ذهب وأكواب وفيها ما تشتهيه الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون وتلك الجنة التي أورثتموها بما كنتم تعملون لكم فيها فاكهة كثيرة منها تأكلون الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين آمين. إن المجرمين في عذاب جهنم خالدون لا يفتر عنهم وهم فيه مبلسون وما ظلمناهم ولكن كانوا هم الظالمين ونادوا يا مالك ليقض علينا ربك قال إنكم ماكثون لقد جئناكم بالحق ولكن أكثركم للحق كارهون أم أبرموا أمرا فإنا مبرمون أم يحسبون أنا لا نسمع سرهم ونجواهم بلى ورسلنا لديهم يكتبون قل إن كان للرحمن ولد فأنا أول العابدين الله أكبر سمع الله لمن حمده الله أكبر الله أكبر الله أكبر الله أكبر السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله Fantagul.